ìpè akéré fún Olúṣínà orí adé tiẹ̀ lójú mi lójú oorun mi. ó pé Olúwa gbajúmọ̀ o onílàyájọ́ ọjọ́ tàbí olólùfẹ́ mi ó pé máa bọ̀ wá bá mi kí o. ó pé perfect mate mi ni máa bọ̀ wá bá mi kí o. ó wá pé kìkì ọbẹ̀ olóko ẹrú ó pé nkìyà bí oníwọ̀fà ọgbà o. Àjọkẹ́ bẹ́tì rẹ̀ bá wá já Olúwa gbajúmọ̀ lèmi jẹ́ o. mo dé sí Ọlọ́run lónìí o. Happy birthday to you o. Olúṣọlá o. Happy birthday to you. ó ti sọdún èyí o kó o sọ̀pọ̀ láyé kó o wà lálàáfíà ara. Aṣíwájú ládàáni wáyé fi ó ṣe nínú ìdílé. o ò ní dèrò ẹ̀yìn láyé orí ni ọ́ ò ní dìrù. ọ̀nà kì í dín má gbàrà kó má gbà bí tiẹ̀ lọ ọ̀nà ò ní dín mọ́ bó ti wù kó rí. òkè òkè lẹ́yẹ fọ̀hún ò ní dẹni lẹ́lẹ̀. ọmọ Ayọ̀délé ó yá jẹ́ àjọṣeré délé ọmọ bàbá tó bí ọlọ́mọ gangan. ọmọ erin mọ̀ pé ní ọ́ Èkìtì níran bàbá rẹ̀ ìwọ lọ́mọ Èkìtì kété olókè méjì takọtabo lórí ara wọn. ọmọ ṣẹ́wúrí lẹ́ẹ̀mẹ́ta ìwọ lọ́mọ wọn lódòdó rẹ̀ lẹ́yìn ọgbà. ìwọ lọ́mọ wọn ló ṣe kàn lóhun ní jíjẹ. ìwọ lọ́mọ wọn ló ṣe kàn fẹ̀yìntì. ìwọ lọ́mọ wọn lágbo àjìlù kékèké. òkè mẹ́rìndínlógún ló ń bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. mẹ́ta àdúró bọ mẹ́ta àbẹ̀rẹ̀ bọ. ọ̀kan là ń bọ́ tá ògọ̀dọ̀gọ̀dọ̀ ọ̀kan là ń bọ́ tá ògọ̀dọ̀rọ̀dọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Èkìtì torí yán ó bá wọn rógùnrọ̀ àyà orí adé bàbá tiẹ̀ torí ìdẹ wẹ́wẹ́ ó bá wọn dápá gbọgbọgbọ. Olúwakẹ́mi Sọ́lá òkú ọdún òkú ìyèlú ọdọọdún ni wàá máa bẹ nítorí pé ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ á ti máa yẹ̀nà. o ò ní kájú kú ìwòye ọdún tó ń bọ̀ á jọ bá wọn fa ìkúdẹ́gbẹ̀ra ni. ilé ọkọ rẹ̀ á san án lápára Elédùmarè ọmọ aráyé ò ní lé ọ kúrò nídìí ẹrù rẹ̀. gbogbo ibi kíkà tẹ́lẹ̀dù àti pọ̀mọ́ ọpẹ́ wà dé láyé ọba òkè á mú ọ débẹ̀ ní kòpẹ́kòpẹ́ á mú ọ débẹ̀ wàá sàn láyọ̀. ọdún àyàbọ̀ kò ní apọ̀. tí wọ́n bá wá bí ilé rẹ̀ wípé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan orúkọ tèmi ò yí padà o. táyé lórí èjìrì ará ìsòkùn ẹdúnjọ bí ẹdúwẹ́lẹ́jì orí igi ni mò ń jẹ́. akínre fọ́ọ̀nì bàbá tó bí mi lọ́mọ o. ìfẹ́ ò dáyé ni mo ti wá níbi tójú bá yé tí mo wá kẹlẹ́lẹ́. èmi lọ́mọ wọn fíjú akéwì tó ń kìlọ̀ ìwà.